ó ti rẹ́ ní gbójúlé ó ti rẹ́ ní fẹ̀yìntì eléjì rẹ̀ fẹ̀yìntì Jésù ó dúró gbaingbain ẹ pariwo ọmọ ọlọ́jọ́ ìbí káyé gbọ́ o Olúbùnmi Fáyọ̀kẹ́ Táíwò èjìrí ara sókun ọmọ ẹdún jọ bí o àgbóríkì léńtéléńté wíríwírí lójú orogún èjòrò lójú ìyá ẹ̀ ọ̀bẹ kẹsẹ́ bẹ́kàsá ó bọ́ sílé alákìísà ó sọ wọ́n donígbà sọ ọ̀kan lábẹ́rẹ́jì ló wọlé tọ̀ mí wá o òní tí ń ṣe ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹwàá on the 28th of October lọ́jọ́ ìbí rẹ congratulations máa mú jójó kó o máa sọ ìdíbùkẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Bako Plus Golden Line and Fashion ìyẹn tó wà ní Maryland l'Amẹ́ríkà tóun ní sọjọ́ ìbí lọ́wọ́ o màmá Bolúwa ti fẹ́ o màmá Tómiládé ṣèwọ́ ní fáwí màmá Olúwa darí mi síre màmá dára sí mi táwọn èèyàn ń pè ní alias Obama láti ọlọ́wọ́n ọba òní ṣòfò ọmọ ọlọ́jọ́ ìbí bọ́ mi kó o bá mi sàmì ọ̀rọ̀ Prophet Adédọ́lápọ̀ Àlàbí o ìránṣẹ́ Ọlọ́run alààyè sáwọn náà pè mí wípé agbẹ́dẹ̀gbẹ́yọ̀ wá mí kọ́ ọ bá mi pariwo ẹ̀ léwì kankan kó mọ́ mi gbogbo ìlú títì ọ̀ya ọmọ ọlọ́jọ́ ìbí jẹ́ ìwà tọ́ra kọ́mọ́rẹ́lẹ́ bàbá rẹ̀ ọmọ chief Sajọ́wá ọ̀fẹ́ fún alààyè òdú ni bàbá rẹ̀ kèé ṣàìmọ̀ fólókó gbọ́mi ṣèwọ́ ní bá wí o ìwọ lọmọ wá ọmọ ẹkùn ọmọ ṣekúpa sétí ìlú ọmọ olókè kó mọ òkè gígùn wọ́n ní owó àfọ̀nà òkè sọ́ra dọ́ta ìwọ lọmọ ẹkùn tí jẹ lọ́wọ́ tí ń béèrè òmí ìwọ lọmọ lómi àsáré bùnmu àsáré wẹrí àsáré wẹ gbogbo ara ọmọ ọlọ́jọ́ ìbí o ọmọ eléjì kàmúyẹ̀nà sọ̀rọ̀ ìyàn tó bá fẹ́rẹ̀ lé bàbá rẹ̀ èjì rẹ̀ o ìyẹlẹ fún alàyè mo ní kàn ṣe bẹ́ẹ̀ kàn mọ́ ṣàfihàn ọmọ wa ọmọ ẹkùn ìwọ lọmọ olókè méjì takọtabo lórí ara wọn Olúbùnmi Fáyọ̀kẹ́ Táíwò ṣéwọ́ ní ń bá wí o òkè mẹ́rìndínlógún níbẹ̀ nílé bàbá rẹ̀ bàbá tó bí ọlọ́mọ gbogbo pé mẹ́ta àdúró bọ mẹ́ta àbẹ̀rẹ̀ bọ ọ̀kan làábọ̀ tá a gbọ́dọ̀ ródó rárá èyí tó wá kù ń kọ́ o olórìṣà tí wọ́n fi ń bọ nílé bàbá rẹ̀ ìyẹn lẹ́fún alààyè ọmọ alọ́yẹ̀mọ̀yìn ṣéwọ́ lọ́ máa sọ yẹ́tán kó tó soru ìyẹn nílé bàbá rẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ amáròró tó ń tóró díẹ̀ ọmọ bí ogun bí ìjà ní ṣe wọ́n lé bàbá rẹ̀ ṣéwọ́ lọ́ máa di ilẹ̀ dogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà gbogbo mọ̀lẹ́bí àtọ̀rẹ́ ní bọ́mọ lọ́jọ́ ìbí dúpẹ́ o ọmọ lọ́jọ́ ìbí máa rírì ó ní kí n dúpẹ́ lọ́wọ́ àbúrò òun àbúrò ọlọ́jọ́ ìbí tí ń ṣe Bọ́lá Àlàbí ìyàwó Àjàṣẹ́ ìyẹn láyé kọ̀ǹpútà fíléèjì níkẹjà èso oníyà yín láti ọlọ́wọ́n ọba ẹ̀ ní ṣíṣe ọ̀yá ẹ bá mi sàmì ẹ̀ Adépéjú Ọdẹ́bọ̀ ọ̀rẹ́ àtìgbà iléèwé gíga ọ̀rẹ́ bí ọmọ ìyá aláṣẹ àti olùdásílẹ̀ CEO Sophisticated Naija o ẹsẹ̀ wọn ẹ̀kọ́ àdúró ti gan èso oníyà yín ẹ bá mi sàmì ẹ̀ kejì Adétúlà náà àmọ̀dúpẹ́ o gbogbo ní bọ́mọ lọ́jọ́ ìbí dúpẹ́ CEO ìyẹn Chantẹ Communication ní New York City náà náwó àtàn tí ń pa ó wálé ẹ ò ní sì ṣe gbogbo wọn pátá náà bọ́ lọ́jọ́ ìbí dúpẹ́ ẹ ò ní ṣòfò dànù. ó tún ráyọ̀ aláṣẹ Magic Air ìyẹn ní Baltimore làwọn wà tán tí ń pa ó wálé o wọ́n ní kí n ṣàdúrà fọmọ lọ́jọ́ ìbí wípé long life and prosperity lọ́pọ̀ yanturu ìbànújẹ́ ò ní ṣe yín ọyẹ bá mi sàmì ọ̀rọ̀. Ṣínà Ayọ̀ Oyinlọ́lá o ìyẹn adẹ́rìn kòsónú comedian ọ̀rẹ́ ọmọ lọ́jọ́ ìbí o ìyẹn ní Houston Texas ó ní àlékún owó àlékún ọmọ ìbànújẹ́ ò ní ṣe yín pátápátá ẹ bá mi pé tó àmì mi. Káyọ̀dé Francis onípẹ̀dé o lídà gbọ́jésù KNS ìyẹn Kérúbù and Séráfù headquarter ní New York City làwọn wà bàbá kò ní bàjẹ́ ọlọ́run ọba ò ní jẹ́ ká ẹ ṣe bẹ́ẹ̀ ká ẹ sílé ọ̀hún tẹ̀. Délé Thomas alóyinlóhùn ìyẹn ní Houston Texas gbogbo pátánà bọ́ lọ́jọ́ ìbí dúpẹ́ ẹ ò ní ṣiṣẹ́ àwọn ọ̀rẹ́ ọlọ́jọ́ ìbí pátápátá la kí ẹ ṣeun ẹ mọ̀ kó àdúró tì. Olóyè Èdè Àtúnwá o CEO Hunting Lodge nìbàdàn nílé Olúyọ̀lé o ọ̀rẹ́ ọlọ́jọ́ ìbí náà làwọn kú jẹ́ ẹ kú àdúró tì gan adúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn ẹ ṣeun. Àtúnkì fífi amájúkà ìyẹn ní Indianapolis l'Amẹ́ríkà làwọn wà lọ́wọ́lọ́wọ́ mo rí láti ọlọ́wọ́n ọba òní ṣìṣe ọmọ ọlọ́jọ́ ìbí ń dúpẹ́ pẹ̀lú Rónkẹ́ Làwà ọ̀rẹ́ bí ọmọ ìyá ọmọ ọlọ́jọ́ ìbí o New Jersey làwọn wà tán ti ń pa ó wọlé ẹ kú àdúró tì gan ni gbogbo yín pátá lẹ́ ó dàgbà ẹ ó dògbò lágbára ọlọ́wọ́n ọba ẹ ò ní ṣòfò dànù. Prophet Adédọ́lápọ̀ Àlàbí o ló ní kí n máa pariwo rẹ̀ náà káyé gbọ́ ó ní ọdún kan ní àṣeyí sàmọ́dún ọmọ ọlọ́jọ́ ìbí ẹ ò ní ṣòfò dànù ọmọ ọlọ́jọ́ ìbí o Olúbùnmi Fáyọ̀kẹ́ Táíwò
èèyàn tó bá ní kó lọ́kọ mọ́ bọ̀ lónìí dé bá ọ̀yá bá mi sàmì ọ̀rọ̀ gangan ni ọ̀yá kó o gbé tó àmì mi ọ̀yá congratulation mọ́ ọmọ jójó gbéra lẹ̀ kó o jájọ mú jójó kájọ mọ́ sọ̀díwùkẹ́. Bùnmi Fáyọ̀kẹ́ Táíwò Bọ́bí kò mú jójó ọ̀yá ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó nínú ayé ẹ̀dá o ó tẹnu mọ́ nínú ayé ẹ̀dá o ó tẹnu mọ́. Fáyọ̀kẹ́ ń sọjọ́ ìbí pápẹ́ láyé Olúbùnmi Táíwò ló ń sọjọ́ ìbí pápẹ́ láyé Màmá Bólúwa ti fẹ́ ní sọjọ́ ìbí pápẹ́ láyé Màmá Tómiládé ló ń sọjọ́ ìbí pápẹ́ láyé Màmá Olúwa dára sí mi síre ń sọjọ́ ìbí pápẹ́ láyé Màmá dára sí mi alias Obama ń sọjọ́ ìbí pápẹ́ láyé lágbára Olúwa wá ṣe jù bẹ́ẹ̀ lọ. Olúbùnmi Fáyọ̀kẹ́ ló sọ sí mi létí kẹ́lẹ́kẹ́lẹ́ ó ní ọ̀yá òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè gbé bọ́dì gbé bọ́dì gbé bọ́dì gbé bọ́dì gbé bọ́dì òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè torí pé ó wà kó gbé bọ́dì rẹ̀ òwe Táíwò òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè torí pé ó wà ó gbé bọ́dì rẹ̀ òye. Prophet Adédọ́lápọ̀ Àlàbí ló ní kí n sáré sọ wípé Táíwò onídúró mi ẹ̀ ṣeun o. Thank you. Onídúró mi ẹ̀ ṣeun o. Thank you. Onídúró mi ẹ̀ ṣeun o. Onídúró mi ẹ̀ ṣeun o. Tó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sì rẹ̀. Táíwò onídúró mi ẹ̀ ṣeun o. Ẹlẹ́gbẹ́ mo wí onídúró mi ẹ̀ ṣeun o. Onídúró mi ẹ̀ ṣeun o. Thank you. Onídúró mi ẹ̀ ṣeun o. Onídúró mi ẹ̀ ṣeun o. Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sì rè fún. Onídúró mi ẹ̀ ṣeun o. Eléjì rẹ̀ ọ̀yá sọ wípé ó yí biribiribiri kan mi o. Ó yí biribiribiri kan mi o. Ó yí biribiribiri kan mi o. Àánú Olúwa yí kan mi o. Ó yí kan ẹ́. Ó yí biribiri ó yí kan mi o. Sọ̀rọ̀ sókè. Ó yí biribiri ó yí kan mi o. Ó yí biribiri ó yí kan mi o. Àánú Olúwa yí kan ẹ́ o. Táíwò wọ́n ságiri ságiri ságàjà nítorí ìwọ nìkan. Tá a bá lé ní bá ò bá bá ní ìwọ̀n là bá ní sọ̀tá mọ́. Wọ́n ságiri ságiri ságàjà nítorí ìwọ nìkan. Tá a bá lé ní bá ò bá bá ní ìwọ̀n là bá ní sọ̀tá mọ́. Oya happy birthday to you o, congratulations. Happy birthday to you, congratulations. Olúbùnmi Fáyọ̀kẹ́ Táíwò ó yá máa mú jójó. Happy birthday to you, congratulations. Aláṣẹ àti olùdásílẹ̀ ilé-iṣẹ́ tó làmìlaka ẹ́. Happy birthday to you, congratulations. Bacold Plus clothing line and fashion ní Maryland Lamẹ́ríkà. Happy birthday to you, congratulations. Màmá Bolúwa ti fẹ́ màmá Tómiládé máa mú jójó. Happy birthday to you, congratulations. Màmá Olúwa darí mi síre màmá dára sí mi alias Obama. Happy birthday to you, congratulations. Prophet Adédọ́lápọ̀ Àlàbí sáwọn náà ni mo máa kíyàn. Happy birthday to you, congratulations. Gbogbo ẹbí àtọ̀rẹ́ gbogbo wọn pátá nọ́mbà ẹ dúpẹ́. Happy birthday to you, congratulations. Àbúrò ọlọ́jọ́ ìbí Bọ́lá Àlàbí wọ́n ní long life and prosperity o. Happy birthday to you, congratulations. Aláṣẹ Sophisticated Naija Adépéjú wọ́n ní kọ́ pẹ́ láyé yé. Happy birthday to you, congratulations. CEO Ṣàtẹ communication Adétúlà wọn lójú rẹ̀ ò ní rí bí. Happy birthday to you, congratulations. Ó tún ráyọ̀ aláṣẹ Màjíkẹ̀ ní Bọ́tímọ̀ wọ́n ní kọ́ pẹ́ láyé o. Happy birthday to you, congratulations. Sínú Ayọ̀ Oyinlọ́lá Adẹ́rìn kò sónú sí Texas wọ́n bá ẹ dúpẹ́. Happy birthday to you, congratulations. Káyọ̀dé Francis Onípẹ̀dé leader Agbọ́ Jésù KNS wọ́n dúpẹ́ ní New York. Happy birthday to you, congratulations. Délé Tòmásá lóyin lóhùn yẹ ní sí Texas wọ́n ní bọ́dún ọdún kẹ́tù. Happy birthday to you, congratulations. Olóyèdè Àtiwá aláṣẹ wọn ti lọ Ìbàdàn wọ́n ní kọ́ pẹ́ láyé. Happy birthday to you, congratulations. Vivian Maduka ní Indianapolis Amẹ́ríkà ó ní long life o. Happy birthday to you, congratulations.
Rónkẹ́ làwọn ọ̀rẹ́ bí ọmọ ìyá láti New Jersey ẹ kú àdúró tí o. Happy birthday to you, congratulations. Prophet Adédọ́lápọ̀ Àlàbí ló ní kí n máa kí ẹ o. Happy birthday to you, congratulations. Happy birthday to you, congratulations. Happy birthday to you, congratulations. Táíwò, happy birthday to you, congratulations. Happy birthday to you, congratulations. Hey, happy birthday to you, kò mú jójó.